ọmọ ibà o ẹlúgọ mi jí ibà o. ọmọ mi jí ibà o ibà o ibà o ẹlúgọ mi jí ibà o. ọmọ mi jí ibà o ibà o ibà o ẹlúgọ mi jí ibà kí ibà ṣe o. Zadogodo ẹlúgọ́mi júbà ìbà o. kúrò dodo ibà sókè ara o. ẹlúgọ́mi júbà ìbà o. ọmọ ẹbí wo gàn wóró àṣà ńlá o. ẹbí wo gàn wóró. ẹ̀gbọ́n wóró àṣà ńlá o. àṣà ńlá o. ẹ̀bẹ̀ wo gàn wóró. ó kú ẹbí wo gàn wóró náà o àṣà ńlá. ẹbí wo gàn wóró. Yeye Igunnuko sanoja ye Igunnuko Ebute. Ye Igunnuko Ebute o. ọmọ ibà lọmọ ń jẹ́ o gbogbo ayé kẹ̀kẹ́ ló dọ́mọ jìbà yín dèrè. ibà lọmọ ń jẹ́. ayé kẹ̀kẹ́ ló dọ́mọ jìbà yín o. ibà lọmọ ń jẹ́. ìdásùn ẹ̀gbá alákẹ́mọ́ jìbà yín dèrè. ibà lọmọ ń jẹ́. balógun ẹ̀gbá alákẹ́mọ́ jìbà yín o. ibà lọmọ ń jẹ́. olórí ẹ̀gbá alákẹ́mọ́ jìbà yín dèrè. ibà lọmọ ń jẹ́. mábìdodo ẹ̀gbá mọ́ jìbà yín o. ibà lọmọ ń jẹ́. etíkọ̀ ẹ̀gbá alákẹ́mọ́ jìbà yín dèrè. ibà lọmọ ń jẹ́. ọ̀tún ẹ̀gbá alákẹ́mọ́ jìbà yín dèrè. ibà lọmọ ń jẹ́. òsì ẹ̀gbá alákẹ́mọ́ jìbà yín o. ibà lọmọ ń jẹ́. sàrùmí ẹ̀gbá alákẹ́mọ́ jìbà yín dèrè. ibà lọmọ ń jẹ́. alúwò ẹ̀gbá mọ́ jìbà yín dèrè. ibà lọmọ ń jẹ́. ọ̀tún alúwò ẹ̀gbá mọ́ wá jìbà kìbà jẹ́ o. ibà lọmọ ń jẹ́. ìyálù ẹ̀gbá alákẹ́mọ́ jìbà yín dèrè. ibà lọmọ ń jẹ́. ọ̀tún ìdí alúmọ̀ wá jìbà kìbà jẹ́ o. ibà lọmọ ń jẹ́. ajígbèdà ẹ̀gbá mọ́ wá jìbà kìbà jẹ́. ibà lọmọ ń jẹ́. ọlọ́pàá obìnrin mọ́ wá jìbà kìbà jẹ́ o. ibà lọmọ ń ẹ jẹ́. jẹ́ ká lọ sí Yewa o. èrò bá mi ká lọ nílé ní ọlá ọmọ ìlòdò. èrò bá mi ká lọ òjàre. èrò bá mi ká lọ àyà. èrò bá mi ká lọ. nílé ní ọlá ọmọ ìlòdò. èrò bá mi ká lọ. ẹ bá mi ká lọ o èrò bá mi ká lọ o. nílé ní ọlá ọmọ ìlòdò. èrò bá mi ká lọ òjàre. èrò bá mi ká lọ àyà. èrò bá mi ká lọ. nílé nílé ọ̀dọ́ ọmọ ìlòdò. èrò bá mi ká lọ jà. kúrò bá tọdodo ẹ pé o ara wọn ni ẹ̀mí àbí pé o ara wọn ni ẹ wo Bánjí Àyìndé. ara wọn. Bánjí Àyìndé. ara wọn. ìyànda ìdásò. ara wọn. ìyànda ìdásò. ara wọn. Súrájù kárí kókó. ara wọn. ọmọ bàbá Sàídì o. ara wọn. bàbá Kúdírà Adé. ara wọn. Bàbá Rẹ̀sà Mùsìn o. ara wọn. àwọn lọ́ba Bàrígà o. ara wọn. Jùmọ̀kẹ́ Jọ́sìn. ara wọn. ìyá ẹgbẹ́ Bàrígà ni. ara wọn.
ẹ kú dédé ìwòyí o ẹ̀yin ra wa ńlé Lutasima Record International agbára ní gbogbo àgbáyé káàbàtà àtúndé bá a ṣe ń dé àtúntì bọ̀ bá a ṣe ń bọ̀ àwa la mú koro dùn àtúndé ìta tó fẹ́ mú ọlọ́tẹ̀ yìí Igunnuko ni ìlú Ebute Igbooro nílẹ̀ Yewa ìbẹ̀là fẹ́ lọ láti fẹ́ lọ fún ọdún Igunnuko wa ẹ̀yà. ẹ̀rí àrà ló níranran tẹ́ máa tún rí nínú eré ọdún Igunnuko ti ìlú Ebute Igbooro nílẹ̀ Yewa tá à ń mú wá lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ wo bí Igunnuko ṣe ń tọ́ ẹ wo bó ṣe ń jó ijó ló níranran ẹ tí ì rí nǹkan kan o àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kílẹ̀ tí ì rí lẹ́yìn tí wọ́n bá ṣe oko léyìí bí wọ́n ṣe ń ṣe ọdún Igunnuko bó ṣe ń jáde á máa gbọ́ pé wọ́n ń wu kí bàbá wo tàwọn eléégún olórí eégún wà tá a mọ̀ sí ẹ̀gẹ́ olókìkí àrán bẹ́ẹ̀ làwọn Igunnuko náà ni wọ́n lólórí tiwọn ẹ̀rí bó ṣe rí wọ́n bá sọ pé kó ń bọ odò oko bẹ́ẹ̀ làwọn Igunnuko náà ń bọ odò oko àmọ́ kí làwọn ń ṣe ní odò oko tiwọn olórin lóríranran onílù lóríṣiríṣi ẹ gbádùn ẹ̀ nínú fúnrán tẹ́ ẹ fẹ́ wò yìí torí àwọn olórin oríṣiríṣi ni wọ́n ti wà láti pèsè kalẹ̀ níbi ọdún Igunnuko tẹ́ ẹ fẹ́ wò lọ́dún yìí ẹ gbádùn wa dọ́ba bí wọ́n ṣe ń lọ yìí rẹ̀yìnrẹ̀yìn ẹ máa bèrè pé bo ni wọ́n ń lọ àná àní jẹ́ kí gbogbo nǹkan àṣà wa àní jẹ́ kó parẹ́ níléeṣẹ́ wa Lutasima Record International àti mú gẹ̀lẹ́dẹ́ wa àti mẹ́gún wa lónìrànràn Igunnuko tẹ̀sùn wò yìí bí wọ́n ṣe ń ṣe é láyé àtìbáyé láyé àtijọ́ ibi tí Igunnuko ti wá kó tó di kó wá dé Ebute Igbooro nílẹ̀ Yewa gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́. Bàbá ń sọ̀rọ̀ nípa Igunnuko àwọn èèyàn kan wà tí wọ́n jẹ́ bí olóyè tí wọ́n di ọdún Igunnuko fún látòrí bàbá wa Dende Ebute àwọn ni ọba Igunnuko ẹ̀ẹ́rì péjọ ti bẹ̀rẹ̀ ijó tí àwọn Igunnuko yìí jó wọn àti ìṣeré o àmọ́ bí ìgbà tá a bá sọ pé kó ń bọ odò oko àbó ń lọ odò oko bí ètò àti ìṣẹ̀báyé ọdún tó tó bẹ̀rẹ̀ ibẹ̀ láṣìwà yìí ẹ fún un láyè ẹjọ́ orí fi ṣeré ẹjọ́ orí fi ṣeré bàbá wa Dende Ebute àwọn ni ọba Igunnuko bẹ́ẹ̀ ni bàbá wa kárí pọ́pọ́ ni wọ́n jẹ́ olórí bàbá òòṣà àwọn gan ògbẹ́yìn àwọn ni wọ́n máa ń wà níwájú Igunnuko ni wọ́n bá ti ń lo odò oko àbí wọ́n ń bọ̀ àwọn eléégún ni wọ́n máa ń pè ní odò oko odò wugi ibẹ̀ ni àtidé yìí láyé àtijọ́ ẹ máa gbọ́ pé Igunnuko ń wugi Igunnuko ń wugi odò wugi òun ni wọ́n ti ń bọ̀ yìí ẹ rí àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ tí wọ́n jẹ́ ọmọ Igunnuko àwọn ni wọ́n ti wugi tẹ̀ ń wò yìí igi tí wọ́n wù yìí wọ́n ń bọ̀ láti odò wugi Igunnuko tó jẹ́ olórí gbogbo Igunnuko pápátá nílùú Ebute Igbooro òun ni ẹ̀ ń wò tó funfun báláwù yìí òun jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gẹ́. bàbá wo ìwúbi a rí i pé ó wà ní ìbámu pẹ̀lú ìṣẹ̀ǹbáyé ohun àjogúnbá wọn tí wọn ò jẹ́ kó parẹ́ bí wọ́n ṣe ń ṣe látayébáyé tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ ọdún báyìí lẹ́yìn tí wọ́n bá ti ṣe gbogbo ètùtù tó yẹ kí wọ́n ṣe olórí Igunnuko á jáde láti odò Wugi àwọn ọmọ Igunnuko bíi mélòó kan wọ́n á ti wu igi bí wọ́n ṣe máa gbé igi ìdání títí tí wọ́n máa fi wọ́ gbogbo tí wọ́n máa fi padà òun nìyí tó bá jọ bí irọ́ ẹ máa bá wa bọ̀ ẹ rí i pé àwọn Igunnuko tó kù wọ́n ń forí balẹ̀ fún olórí wọn ní kọ̀ọ̀kan wọ́n ń júbà fún olórí
gbogbo Ìgunnuko tìlú Ebute Igbooro ẹ rí i pé wọ́n forí balẹ̀ àdáṣe níhùn mọ́ ìgbà ò níhùn yàn ẹ rí i pé wọ́n ti ń bọ̀ láàrin ìlú bẹ́ẹ̀ lórí ń lọ lónìrànràn igbó ń lọ nírẹ̀kùtù ẹ gbádùn ọdún Ìgunnuko ìjọba. ẹ rí i pé wọ́n tún lu ẹ̀rọ yìí ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní fún gbogbo ìlú tí ìlú tòkunbọ̀ ni wọ́n awakọ̀ ni wọ́n àwọn tí wọ́n máa ń gbé ọkọ̀ wọlé láti ìrókò tẹ́ ti ń gbọ́ orúkọ wọn tipẹ́tipẹ́ tí gbogbo èèyàn mọ̀ wọ́n tẹ́ bá ń gbọ́ déńdè Ebute ọkùnrin kọ́kọ́ àbíjà kúkú alówó má fi ṣègbéraga òbí ìjà ọmọ àtúlọ́kọ̀ olúrọ̀rẹ́ ọmọ ká orí ẹṣin òbí ajílù ọmọ àyè òjejò àlùkò tá a fúlọ́jà tó sì gbọ́n lé jagunla bí abetí kára bí ajere òbí tó ń wẹ̀ lódò tí gbogbo ọmọdé ń wẹwọ́ ọṣẹ òbí tèmi ni ó gba èmi ni kó mú èmi ni kó mú ṣaya òbí gbẹrù mi sọ mí aráàlẹ̀ ràbá ará kátà ń baya ìgùn àjà ajílà láyẹ̀ṣọ́ abẹ́rẹ́ bíjọ gbogbo dá nínú. ẹ rí i pé bí Ìgunnuko ṣe ń sọ èdè tápà bẹ́ẹ̀ ni bàbá òòṣà ló ń jù fún olóyè déńdè ọba Onígunnuko wọ́n ń jẹ́ kó yé wọn pé àwọn gbọ́ ẹni tó jọba Onígunnuko báwo ni òṣè ní gbèdè àgbàyà ọmọ tá a bí lọ́yẹ̀ tí ò máa wo. ìwúre ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ torí wọn bá ń sọdún báyìí wọ́n fi ń ṣètò sí ìlú kí ìlú lè tùbà kó lè túṣẹ́ kí eku kó lè máa kéde eku kẹ́yẹ máa kéde ẹyẹ kọ́mọ èèyàn kó máa fọhùn bí ọmọ èèyàn ni. orin lédè dápà láti gbọ́ lẹ́ẹ̀kan lẹ́nu olórin wa igi orógbó olórin ni wọ́n ìyá wa ẹ̀kú ohùn orin Ìgunnuko ni àwọn máa ń kọ lónìrànràn ẹ rí i pé ọba Ìgunnuko ló ga jù gbogbo kẹ́nẹ́nẹ́ ni àkú ọdún àkúyè. bàbá rí i pé ibi tí wọ́n wà yìí wọ́n ń ṣe àdúrà bẹ́ẹ̀ ni wọ́n ń kọsẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń wúre ojúbọ tí wọ́n gbọ́dọ̀ dé láti kọsẹ̀ níkọ̀kan yẹn òkúbọ̀ tí olórí gbogbo Ìgunnuko ó ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. lẹ́yìn ìwúre yìí wọ́n ti ń lọ rí i pé àwọn ọmọ tí mo ní wọ́n gbégi lẹ́ẹ̀kan wọn ò tí ì gbélẹ̀ wọ́n sì ń lọ kò ní àràgbà fọmọdé mọ̀ rí bọ̀dá pupa yìí náà wọn ò gbélẹ̀ wọ́n dúró bí ọkùnrin. Ìgunnuko ló wà lórí mọ́tò yìí o tó ń lọ sáré èèyàn lásán tó lè lọ́rù ẹ̀ eléyìí tún yàtọ̀ jù pẹ̀lẹ́pẹ̀lẹ́ bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀ bá ń gbọ́ dàlódàló owó Olúbísí nílé bẹ́ẹ̀ bá ń gbọ́ dàlódàló owó Olúbísí ní gbalẹ̀ bọ̀ lórí àwọn ọlọ́mọ agbékáyà gorí ẹṣin ọ̀sẹ̀ kẹtẹ́ mo mọ̀ ọ́ kò jọmọ ẹlẹ́ṣin lọ bí òdédé ṣèdíjẹ̀ lẹ́ńkẹ́ lórí ẹṣin ojoojúmọ́ Olúbísí ló sọ mí di báwọn ọ̀tẹ̀dẹ́ ò tẹ̀mí lọ́wọ́ aṣọ ẹ̀ ló tẹ̀mí lọ́wọ́ ìbá bàbá òbí ará lódò
ó lòdù ẹni agbádáyẹ ló lẹ́sìn jẹ̀wẹ̀nẹ̀ sọ́yẹ tápà omi egbèje ìlẹ̀kẹ̀ olúńlòkun ò gbọ́dọ̀ jẹ́ kó wá bọ̀ sàwọn ò gbọ́dọ̀ jiyọ̀ òkú ni wọ́n ń jẹ láre fún ọ̀gọ́ ṣáńlọ́gọ́ máa fọ̀gọ́ mi yọnu ṣálùtì máa fòjì ọkọ̀ tẹ́lẹ̀ fọ́ mọ̀gàmọ̀gà gòdògòdò ni tápà ń lù nílé olúbísí ọmọ ẹlẹ́yà ó dọ̀pọ̀ afárá oyin ti dọ́jà ó dọ̀wọ́ gógó bẹ́ẹ̀ bá wọn ró tùkú tẹ́ ẹ bá wọn ráfárá oyin tàbí yóò bá wọn gbẹ́lẹ̀ lókìdó lálẹ́lú ọya tá a bá rẹ́ni bá ní gbẹ́lẹ̀ lókìdó lálẹ́lú ọya ìyẹn ti tápà bá kú tani ò bá ní sìnkú tápà lókìdó lálẹ́lú ọya bá a bá rẹ́ni bá ní sìnkú tápà lókìdó lálẹ́lú ọya tani ò bá ní gbé ipa lò fúnjọ́ méje ọwọ́ la fi ń tu ọmọ ọba kó tó ré kọjá lórí omi irú la fi ń tu àwòrán mẹ́gun bá bọ̀ fún dà àtùwánú ilé là ń tu olú òkúdó ọmọ ẹwà lè pe ọmọ ẹlẹ́sìn kẹ́tẹ́kẹ́tẹ́ mọ gbọ́rọ̀ ẹnu mi òbí ìdá ọmọ àtúlọ́kọ̀ bó bá ṣe fún tápà mo lè sún bó bá ṣàrùwẹ̀ tápà mo lè gbà àmọ́ tó bá ṣègbà òkú tápà mo ò ní sílé wọn yìí fọkọ́ kanlẹ̀ níyà abẹ wọn kì í fàgègé kanlẹ̀ ẹbẹ̀ tápà kì í bá wọn kọ́lé onídùbúlẹ̀ adodo ni wọ́n ń kọ́lé wọn ọmọ eléégún gbogbo adìjọ́ ló ń gbà tí ò gbẹjọ tó lábẹ́ ọdún tó bá jó lábẹ́ ọdún ṣe ni wọ́n ń faṣọ ọkọ kí kọ́nàkọ́nà orí rẹ̀ yìí àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápòdì ẹ máa bá wa bọ̀ ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí a ṣe ń bọ̀ eré ṣe ń lọ o ẹ gbádùn àwọn ọmọ. ẹ rí i pé gbogbo ibi tí wọ́n dé wọ́n fi orí balẹ̀ àwọn ojúbọ tó lẹ́tọ̀ọ́ láti ṣe àwọn ojúṣe kan àbí méjì láti kọsẹ̀ láti wúre kí ìlú kó lè tùbà kó lè tùṣẹ́ gbogbo ìlú Èbúté Ìgbòòrò kó tùbà kó tùṣẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ìpínlẹ̀ Ògùn lápapọ̀ kó tùbà kó tùṣẹ́ gbogbo ilẹ̀ Nàìjíríà lápapọ̀ lásìkò yìí kó sàn wá sówó kó sàn wá sọmọ kó sàn wá sàlá sí ara tá a bá yìí ń sọ nípa àwọn olóyè ti Ìgúnnukó nígbàgbé ìyálájé onígúnnukó bẹ́ẹ̀ ni olóyè Sọjọ́ Ojúgbélẹ̀ tí wọ́n jẹ́ alága ti Onígúnnukó gbogbo yín pápátá la kí. bẹ́ẹ̀ la àgbàgbé bàbá wa dé àlù gbogbo yín pápátá la kí pé ẹ kú ọdún àwọn olóyè Onígúnnukó nìyẹn tí wọ́n jẹ́ kí ọdún kó ṣeé ṣe ẹ jẹ́ ká fi wo bí jó ṣe lọ ẹ wojó bí kò ṣe ń lọ. òbí ò lè jó mo ṣe bórin lòbí lè kọ níkú ọya ọ̀tẹ̀tẹ̀ ọmọ àfòrọ̀ gbàṣọ mú kíríkírí ọ̀tẹ̀tẹ̀ ò tẹ̀ mí lọ́wọ́ aṣọ ẹ̀ ló tẹ̀ ń lọ́wọ́ olùrẹ́ ọmọ ká orí ẹṣin òbí ajílù ọmọ àyò òbí ìdá ọmọ àtùlọ́kọ̀. èyí tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí ẹ rí bí Ìgúnnukó ṣe máa ń ṣeré tí wọ́n fi ń jó ní kọ̀ọ̀kan èjèèjì bó jẹ́ wọ́n fẹ́ jó nídúró ni wọ́n á dúró wọ́n á jó wọ́n á lọ gidi bó jẹ́ wọ́n fẹ́ jó nídùbúlẹ̀ wọ́n á jó wọ́n á lọ gidi bẹ́ẹ̀ ni. odò tẹ́ ń wò yìí ni odò Yewa ti ìlú Èbúté Ìgbòòrò ibẹ̀ ni wọ́n ti lọ kọsẹ̀ wọ́n lọ wúre bẹ́ẹ̀ ni bàbá òòṣà ni wọ́n ń lọ ni wọ́n ń bọ̀ níwájú àwọn Ògúnnukó yìí tí wọ́n ń ṣe gbogbo ojúṣe tó yẹ kí wọ́n ṣe gbogbo ètùtù tó yẹ kí wọ́n ṣe nígbàgbọ́ èjèèjì gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe kí ìlú lè tùbà ó lè ṣiṣẹ́ eku kó máa ké bí eku kẹ́yẹ ó máa ké bí ẹyẹ fọ́ọ̀mù èèyàn kó máa fọhùn bí ọmọ èèyàn láyé ọjọ́ wọn àná wọn á láwọn Onígúnnukó wọn ní èpè lóòótọ́ ni àmọ́ èpè yìí àdúrà ni wọ́n fi ń ṣe kí ìlú lè tùbà kó lè ṣiṣẹ́ gbogbo nǹkan kó lè máa lọ déédéé ó dóye wá yìí. wọ́n ní yé pa láwọn yé pa lọ́sàn yé pa lálẹ́ lórí ọkọ lórí ọkọ lórí aya kò ní jẹ́ fún láńpẹ́ mi. wọ́n dá lórí ẹ̀jẹ̀ nínú ẹ̀kọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe wọ́n náà kọ́ tó máa jẹ́ kó máa ṣe fún láńpẹ́ mi òbí wọ́n ní kọ́ tó àwọn dà. yàrá bẹ́ẹ̀ wọ́n ní ẹ̀ka lẹ́yìn tó bá bù wọ́n ní ẹ̀ka lẹ́yìn. Ye palawo ye palosan ye pala le lórí ọmọ
àtọmọ àti ìrẹ́lẹ́gbẹ́ wọn wá kọjá ọ̀dà. bàbá wo látòrí olórí ìyálájé ìyálóde àti gbogbo àwọn olóyè pápátá ní Ìgunnuko ló fi ṣàdúrà fún ó sì ń wúre lọ́wọ́ o ẹ̀jẹ̀ ká máa gbọ́ wúre ọmọ olórí ní Ìgunnuko ló ń wúre fún lọ́wọ́lọ́wọ́ báyìí. ẹnìkan kì í fẹ́ gbẹgbẹ́ lórí ẹnìkan kì í fẹ́ gbẹgbẹ́ gbàgbọ́ ẹnìkan fẹ́ gbẹgbẹ́ yìí náà. káṣẹ́ẹ̀dì kíkí ẹgbẹ́ ọdún ẹgbẹ́ ni wọ́n fi tọrọ fún Ìgunnuko gẹ́gẹ́ bí ẹ̀bùn ọdún tí wọ́n máa fi wúre Ìgunnuko kì í mú tí o àmọ́ àwọn ọmọlẹ́yìn ẹ̀ ni wọ́n máa fi wúre. ẹ náà wọ́n gbé wá rí lẹ́yìn tí wọ́n ti wọ́ọ̀lù tán lẹ́yìn tí wọ́n ti wà nílùú tí wọ́n ń wọ̀lú látàárọ̀ pẹ̀lú igi yìí lọ́wọ́ ẹ̀rí wọ́n ń gbé igi yìí lọ sí igbó Ìgunnuko wọ́n á lọ lẹ́ẹ̀kínní wọ́n ti ń padà bọ̀ wọ́n á lọ lẹ́ẹ̀kejì wọ́n á tún lọ lẹ́ẹ̀kẹta wọ́n ti lọ lẹ́ẹ̀kínní o ẹ̀rí pé wọ́n ń sáré bọ̀ ẹ̀ẹ̀kẹta rèé torí ẹ̀ẹ̀mẹ́ta làgbó ń kàn ó kú gìrì kì í tán nù àparò ẹ̀rí ẹ̀ẹ̀kẹta ni wọ́n ń gbé lọ yìí lẹ́yìn tí àwọn tí wọ́n gbégi tí wọ́n ti gbégi lọ lẹ́ẹ̀mẹ́ta tí wọ́n ti gbé wọgbó Ìgunnuko àwọn Ìgunnuko náà àwọn náà á lọ ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ìṣẹ̀dálẹ̀ wọ́n á lọ lẹ́ẹ̀mẹ́ta wọ́n á padà. ọdún o ẹ ti kú yèdú nílùú Èbúté Igbooro àṣèyí ṣàmọ́dún ẹ ṣe púpọ̀ ẹ̀ láyé ẹ̀ẹ̀mẹ́ta làwọn náà máa lọ ni wọ́n máa bọ̀ gẹ́gẹ́ bí ojúṣe gẹ́gẹ́ bí ètùtù gẹ́gẹ́ bí ohun ìṣẹ̀dálẹ̀ tí wọ́n ti jogún bá ohun àjogúnbá wa ò sì gbọ́dọ̀ parẹ́ ẹ má jẹ́ ó bàjẹ́ àwo aláwo ni kò bàjẹ́ lórí Olúgbọ́n kò bàjẹ́ lórí Àrẹ̀sà kò bàjẹ́ lórí ọwọ́ ọ̀rọ̀ fún àga kò ní bàjẹ́ lórí gbogbo àwa tá a wà ń kò lọ́wọ́lọ́wọ́ báyìí bá a ti ń fẹ́ lọ́wọ́ máa rí ebi òní kẹ́yìn ayọ̀. lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta ẹ jẹ́ ká lọ wo bí ọjọ́ ọ̀jẹ̀ bó ṣe rí torí Olúgbọ́n ó ṣòro ó kìje Àrẹ̀sà náà ó ṣòro ó kìje Ọwárọ̀gún Àga náà ṣòro ó kìje ẹ̀yẹ́ rí pé àrà míì ni wọ́n fi gbédé ní ọjọ́ keje. lẹ́yìn tí wọ́n ń ṣèje lọ́wọ́ tí Ìgunnuko ti jáde Ìgunnuko wá bẹ̀rẹ̀ sí ní pe gbogbo àwọn olóyè ó pè Yálóde ó pè Yéèwé gbogbo wọn pápátá àti gbogbo ọmọ Ìgunnuko pápátá nílùú Èbúté apàṣẹ gbogbo wọn pápátá òun ni Ìgunnuko pè. ó ní gbogbo ẹ̀yin ọmọ Onígunnu ìlú yìí ó ní gbogbo ẹ̀yin ọmọ Onígunnuko ìlú yìí ẹ jáde wá kẹ́ ẹ máa bọ̀ kẹ́ ẹ wá gbàwúre ẹni mo sọ lẹ́ẹ̀kan Onígunnuko a máa ga àti máa wọlẹ̀ tó bá wù á tún di tètè yìí ẹ mọ̀ pé wọ́n pè tètè yìí tó máa wọlẹ̀ pápátá kódà ó lè kọlẹ̀ tẹ́ẹ̀ ní rí rárá tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ ara ni ara wọn àjogúnbá ni tí ò dẹ̀ ní parẹ́ láéláé àti láéláé bí Ìgunnuko bá ti ń ṣèdè dápà ògúbọ̀ a máa tú
wọ́n ti pe gbogbo ọmọ ní Ìgbònúkó pátápátá gbogbo wọn ti wà nítòsí Ìgbònúkó ti. ó ń ṣàdúrà fún ọ pé ìlú Èbúté ò ní bàjẹ́ ọdún Ìgbònúkó ìje tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí àní fèyí ṣàṣemọ́ a máa ṣọdún nígbanigbani Ìgbònúkó sọ pé lọ́dúnlọ́dún là ń bá lọ́dúnlọ́dún lóṣù là ń bá lóṣù bọ́dún bá dùn àárín nǹkan àjọ̀dún ọdọọdún ni láǹṣogún ọdọọdún nìrókò ń tu ọgbọ̀n lọ́dúnlọ́dún làbí yáyá ń so 50 ọdọọdún lẹ̀ wá ń wà àti gbogbo ọmọ Abẹ́òkúta pátápátá àti gbogbo ọmọ Oníjàpá àti gbogbo ọmọ Èbúté Igbooro àti gbogbo ọmọ Ìgbònúkó káàkiri gbogbo àgbáyé a máa ríra wa lówó a máa ríra wa lọ́mọ a máa ríra wa lálàáfíà ara àní fọdún yìí ṣàṣemọ a máa ṣọdún nígbà àní fọmọ ṣáwó àní fàyà ṣáwó àwa náà ní fira wa ṣáwó bẹ́ẹ̀ ló máa rí báyìí Ìgbònúkó ló ń ṣe àdúrà gbogbo àwọn ọmọ Ìgbònúkó pátápátá tó sì dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kú àdúró sí òun wọ́n kú ànáwọ́ sí bí wọ́n ṣe náwó kékeré ní ọdún yìí owó tabua owó lọ́pọ̀lọpọ̀ ire lọ́tùnlọ́tùn lòún máa taare sọ́ọ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wọn pátápátá. ìdápọ̀ ọ̀mọ́ mi hàn ẹjọ́ ojú láti gba àwẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀kú náà tẹ̀gbà kọ́dínétọ̀ ọ̀rọ̀ kan máa kí yín o ẹ̀kú ọdún ẹ̀kú ẹ̀sọ́ bẹ́ẹ̀ máa ṣẹ̀ mí ẹ̀kú ní ìṣàṣemọ̀ ní ogun gbà mí gbà mí báyìí ní mo lórí ọmọ ń gbà kọ́ ọ̀nà gbogbo nǹkan tó wù ibà Ọlọ́run á ṣe fún yín ìdápọ̀ ni wọ́n tún lọ níjọ́ kejì ẹ̀yà wá Ògúnnukó bí wọ́n ṣe pọ̀ tó bó bá wù mí mo lè sọ pé bóyá wọ́n ń kírun àmọ́ wọ́n ń forí balẹ̀ wọ́n ń ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ètùtù ìlú kílù Èbúté Igbooro kó lè tùbà kó tùṣẹ kó gbìjọ owó kó gbìjọ ọmọ kó gbìjọ àlàáfíà ara ẹ wo bí wọ́n ṣe pọ̀ tó ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan wọ́n pọ̀ jù báyìí lọ. lọ́wọ́ ọ̀tún ni kó tún balẹ̀ lọ́sí gbọ́dọ̀ sí ríbo mi ìrà bí Ọlọ́run. Lásán àṣírí bò mí ìrà bí Ọlọ́run. Lásán àṣírí bò mí ìrà bí Ọlọ́run. Kó balẹ̀ níwájú mi, kó balẹ̀ lẹ́yìn. Kó balẹ̀ lọ́wọ́ ọ̀tún, kó balẹ̀ lọ́sí. Lásán àṣírí bò mí ìrà bí Ọlọ́run. ó dédé ní Bò mí ìrà bí Ọlọ́run. ó dédé bó bá kúrú rẹ̀ máa bùn ní Ọlọ́run ọba bó bá kúrú rẹ̀ máa bùn ní Olúwa bó bá kúrú rẹ̀ máa bùn ní Ọlọ́run ọba bó bá kúrú rẹ̀ máa bùn ní Olúwa wọ́n bó bá kúrú rẹ̀ máa bùn ní Ọlọ́run. Bó bá kúrú rẹ̀ máa bùn mí Ọlọ́run. Bó bá kúrú rẹ̀ máa bùn mí Ọlọ́run. Bọ́rọ̀ kan ṣì ń dá o ọmọ àdánù. Ọmọ kan ń gbé pamọ́ o bálejò bá ń bọ̀. Bó bá kúrú rẹ̀ máa bùn mí Ọlọ́run. ó dédé ní bó bá kúrú rẹ̀ máa bùn ní Ọlọ́run ọba bó bá kúrú rẹ̀ máa bùn ní Olúwa wọ́rọ̀ kan ṣì ń dá ọmọ àdánù ọmọ kan gbé pamọ́ bálejò bá ń bọ̀ bó bá kúrú rẹ̀ máa bùn ní Olúwa. Bó bá kúrú rẹ̀ máa bùn mí Olúwa. Bó bá kúrú rẹ̀ máa bùn mí Olúwa. Bọ́rọ̀ kan ṣì ń dá o ọmọ àdánù. Ọmọ kan ń gbé pamọ́ o bálejò bá ń bọ̀. Bó bá kúrú rẹ̀ máa bùn mí Olúwa. Gbẹ̀mí délé o, Agbẹ́gbẹ́ mi délé o. gbẹ̀mí gbẹ̀mí délé o, Agbẹ́gbẹ́ mi délé o. gbẹ̀mí délé o. Agbẹ́gbẹ́ mi délé Ó o. dára o láti mọ̀ ń bá o, mọ̀ ń bá o. Ire tí mo kò lọ́nà ló jẹ́ ń gbẹ bó gbá bá tẹni jẹ́ wọ́n ṣe bá kò ní wá. À ń bọ̀, ilé tí a kò lọ́nà ló jẹ́ àpẹ́. Bó gbá bá tẹni jẹ́ wọ́n ṣe bá kò ní wá o. À ń bọ̀, ilé tí a kò lọ́nà ló jẹ́ àpẹ́. Ó dọ̀dọ̀ bá tẹni jẹ́ ṣe bá kò ní wá o. À ń bọ̀, ilé tí a kò lọ́nà ló jẹ́ àpẹ́. Òdòdó ni ẹ̀wẹ́ ní bàbá lẹ́gbẹ̀ẹ́ lẹ́kẹ́ ẹ̀wẹ́ ní bàbá lẹ́gbẹ̀ẹ́ lẹ́kẹ́ òwò ọmọ níjà kọ́ ní bàbá lẹ́gbẹ̀ẹ́ lẹ́kẹ́. Àwa ni bàbá lẹ́gbàá lápẹ́. Ọmọ níjà kọ́ ní bàbá ò lẹ́gbẹ̀ẹ́ lẹ́kẹ́. Àwa ni bàbá. Ẹ̀rùkú ní bàbá lẹ́gbẹ̀ẹ́ lẹ́kẹ́. Àwa ni bàbá lẹ́gbàá lápẹ́. Má fi lọ́mọ lọ́wọ́, má fi lọ́mọ
lọ́wọ́ àyàn àjálù onílù ọ̀la máa fi lọ́mọ lọ́wọ́. àyàn àjálù onílù ọ̀la máa fi lọ́mọ lọ́wọ́. àyàn àjálù onílù ọ̀la máa fi lọ́mọ lọ́wọ́. àwọn àjálù onílù ọ̀la máa fi lọ́mọ lọ́wọ́. látẹnu olúkú alájàpá ànífẹ́lẹ́ yìí ṣàṣemọ́ o ẹ má ti gbàgbé wípé orin wa àjogúnbá ó wà níta tó ń tà lọ́wọ́lọ́wọ́ wọ́n ran fídíò ẹ̀ ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀ ẹ̀kú ojú lọ́nà ẹ̀ títí ìgbà míì dáhùn ti máa pàdé àwa láàmà wá ẹ̀yin láàmà bá ànífẹ́kún ìdárò ara wa lóògùn tọ́lọ́hún láti lè ṣe wa Luther Freeman Record International agbáṣà ní ìlú gbàgbáyé káfàtà èmi ọmọ yín olóyè Fàtáyà Arẹ́gbẹ́ ló ń dágbére pé ire. èmi ní sùpàgbé ògùn dáadé kárìkókó ọmọ Èbúté Igbooro èmi ní olórí Igunnuko Igbó Ṣáájú Àlàmú oyè tí mo jẹ́ ń bẹ̀ ní bàbá tó bí bàbá mi tí ó ń pè ní Ṣáájú Àlàmú Ògúndáìró ìyá ẹ̀ ni ó ń jẹ́ Aminatu Ògúndáìró òun ni olú Igunnuko wọ Èbúté Igbooro on the 14 oṣù kẹjọ 1928 Igunnuko wọ Èbúté Igbooro. Igunnuko Ebute Igbooro ó wá láti Láfíàjì l'Abẹ́òkúta ó dé sí Olútẹ̀ níye wa láti Olútẹ̀ ló ti dé sí Èbúté Igbooro ní orúkọ Ṣáájú Àlàmú Ògúndáìró láti ọwọ́ Ṣáájú Àlàmú ó dé ọwọ́ Ramon ní Àtàndá Ògúndáìró látọwọ́ Ramon ní Àtàndá ló dé sí ọwọ́ Ìmísọ́rájú Ògúndáìró Kárìkókó. a kì í dédé mú ọjọ́ fúnra wa fún ọdún Igunnuko. Igunnuko gan-an la máa bi léèrè pé ìgbà wo ló fẹ́ ká ṣe ọdún fún ẹ a sì sọ wípé ìgbà báyìí lòun fẹ́ sí. nígbà tí a ṣe ti ọdún tó kọjá ó ní ní oṣù kẹrin ọdún ní ká ṣe nígbà tó di ọdún yìí ó ní ní oṣù kejìlá lòun fẹ́ sí. ó sì jẹ́ pé tá a bá ti lè ṣe ọdún yìí gbogbo àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin ó máa ń tù ó ń bà fún wa àrùn owó ná a ò ṣàárẹ̀ ọmọ òkú fún wa wò ọmọ òdùbúyà rẹ̀ fún wa wò à ń dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmọlẹ̀ yẹn à ń dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmọlẹ̀ yìí torí wípé ó ń gbé wa ó ń gbé ọkùnrin ó ń gbé obìnrin ó ń gbé ìyàwó ilé ó ń gbé ọmọ ilé ó ń gbé ọkùnrin ó ń gbé obìnrin gbogbo wa là ń dúpẹ́ lórí ní ọwọ́ Ọ̀rúnmọlẹ̀ yìí. àtọmọdé àtàgbà ni mo máa ń sọ fún wípé ká má jẹ́ kí ìṣàlẹ̀ wa kó parun. mo máa ń sọ fún wọn wípé òòṣà Igunnuko kì í játa kì í jépo kì í jẹyọ̀ kàn má gbé epo ata déwájú ẹ̀. Chief Olúṣọlá Adégbèsọlá tí mo jẹ́ àbá ìṣàánú Igunnuko gbogbo ní Èbúté Igbooro àti nítòkò nígbà tí a ti bẹ̀rẹ̀ ọdún Igunnuko ní Èbúté Igbooro yìí èmi náà bá lọ́wọ́ àwọn àbá kan ni akọni tó wà lórí ìyàwó ṣàyẹ́kẹ́ mi náà tó débẹ̀ ó dẹ̀ mú ó ń túbà ó ń túṣẹ́ mo rẹ̀ rí pé àwọn oyún ó ń bìtìbìtì rí ẹ̀gbọ́n tó wà láwùjọ gbogbo ẹ̀ nǹkan tó bá ṣe fún ẹni èso nǹkan tó bá ṣe fún yàn nídìí Igunnuko ẹni yẹn ń rí ìyọsí yìí sí eré ń bẹ̀ tí kò sí aburú gbogbo àlàáfíà ní gbogbo ọmọ Igunnuko wà pátá títí káwọn aráàlú Èbúté Igbooro. ẹni Igunnuko àwọn ọ̀rọ̀ ọ̀nà wúgi wọ́n fi sàmì ayẹ pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọdún ni ẹ máa rí wọn tán bá wọ́n máa pọ̀
pé láti bọ̀ tó bá lọ wúgi tó ọ̀dún bá bíi méje àbí mẹ́sàn-án igi òkú lọ́wọ́ yìí igi òkú yìí lẹ́kọ̀ọ́bìnrin méje ẹlẹ́kùnrin mẹ́sàn-án. ṣùgbọ́n ìlú tẹ́tẹ́ fi rí àwọn ọmọ tẹ́pẹ́ fi pẹ̀lẹ́pẹ́tẹ́ tí wọ́n lé wáìtì ní tẹ́kùtù kú rẹ̀ ní wọn lọ́wọ́ wáìtì aláàbà ìkálùkù wọn máa wọ̀. lẹ́yìn tẹ́ pé àtàmì ọdún tó tà ń ṣe àwọn ọmọ ẹ̀kọ́ fi kì wọ́n gbọ́dọ̀ tó bí 100 or 50 bẹ́ẹ̀ bá ṣe gbà ṣe níṣẹ́ ìgbà ṣe pẹ̀lú àwọn ọmọ wa sí ni. kéré àlò kéré o májídódó kéré àlò. kéré àlò kéré o májídódó kéré àlò. àmọ́ wá wá yàdò yàdò wà wá mọ́gbẹ́ ní ó kúrò dòdò pé kò tí yé olúwàjì wá wá. àwa yàdò yàdò àwa mọ́gbẹ́ ní ó. ẹ̀mọ́ kúrò dòdò pé kò tí yé olúwàjì wá wá. àwa yàdò yàdò àwa mọ́gbẹ́ ní ó. ẹ̀mọ́ okú tí ló bèrè gbàyé wáyé lé o kú tí ló bèrè gbàyé wáyé lé àmọ́ gàásà dẹ̀rẹ̀ ló ń lé o.